mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, gbogbo ọmọ káàárọ̀ oòjíire níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi. Mi ò ní wáyé tiẹ̀ ní wá mi tí o àtèmi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Àkàndọ̀rà kòǹkòǹ lórúkọ mi. Fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Àní wá ara wa tì. Ọlọ́run ní fi wá wọn ra wa. Lórí ọ̀rọ̀ tá làgbà. Èmi làgbà ìwọ làgbà tí ìjẹ́kílé tí baálé bá gbé pọ̀ ògún géré. Torí kálukú ni ó fẹ́ jẹ mọ́gàjí ilé bàbá tiẹ̀. Àwọn bàbá wa lọ wọ́n bọ̀ wọ́n ní bí baálé ilé bá di mẹ́ta, ìtàn adìẹ ó di pínpín. Lórí Ọ̀ọ̀ni, lórí Aláàfin. Bẹ́ẹ̀ bá bì kíní yóò pohùn ọ̀bá kan jà, bẹ́ẹ̀ bá bì kejì yóò pohùn ọ̀bá kan jà. Kàn tí bára wọn jà lóòótọ́. Gbàrànmí ní dẹlẹ́rù, ajínigbé ní dọkọ ẹni. Àwọn alágbàtà ní sọjà dọ̀ wọ́n. Àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n bẹ̀rẹ̀ ìjà tí wọn ò lè parí. Wọ́n bẹ̀rẹ̀ ogun tí wọn ò lè parí. Àwọn náà wọn ò sinmi lórí ìtàkùn ayélujára. Tẹ́ bá wò mí dáadáa, yóò rí pé mo ti sinmi tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ń gbà sún mi lẹ́ràn, náà ń gbà fín mi níràn, náà ń gbà tọ́ mi níjà. Àwọn kan ń wà direct, àwọn kan ń pẹ́ sọ. Ṣùgbọ́n àkọ́kọ́ nípa àwọn bàbá mi sọ̀rọ̀ kan. Wọ́n ní bówe bá jòwe ẹni, bàbá sọ̀rọ̀ èròjà ń bani ni. Torí pé àwọn kan máa ń sọ pé àìjẹ́jọ́ wíwò àjàre irọ́ o. Àwọn ibì kan wà téèyàn tí máa ń jẹ́jọ́ wíwò tí máa ń jàre. Àwọn bàbá wa ní ọmọ bínúbínú ọ̀tọ̀ dùnràndùnrà ọ̀tọ̀, relé lọ Mẹ́sì wá ọ̀tọ̀, relé lọ Mẹ́sì wá gangan ni ọ̀dà. Wọ́n ní gbangba la ṣe gbangba, bẹ́ẹ̀ sì wọn bá kú ìta gbangba là á sin sí. Ilé aláriwo la ti pa. Tẹ́ ọ bá ti ń gbọ́ kọ́rọ̀ mo fi kọ́ ọ lọ́rùn, ìwọ náà máa pọ́ bọ́rọ̀ mọ́ bọ́ọ̀lẹ̀. Bí wọ́n bá fẹ́ rohun tí ò ní dìímọ̀ ọ̀la sọ, ó lè mọ bó ṣe yẹ̀ ẹ́ lẹ̀ padà. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọmọ Ọ̀yọ́ ń kọ síta, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ síta, including àwọn àgbàlagbà wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ ká bá lẹ́nu àgbàlá ń bá lẹ́nu wọn. Naturally, eléyìí ni wọ́n kọ́kọ́ kà. Ọ̀gbẹ́ni tó fi ìta lórí Facebook, abẹ́ aṣíwájú ọmọ Yorùbá ló ti gbé jáde. Ẹgbọ́n nǹkan tó sọ o. Ó ní historically, Ooni is not among the grandchildren or descendants of Oduduwa. Ooni was not of Oduduwa's bloodline. Àwọn tí wọ́n rò pé àwọn jẹ́ Oduduwa bloodline, a ti sọ fọ́njú Ooni pé wọ́n ṣe Oduduwa bloodline. History indicates that Oduduwa did not have 7 biological children. Rather, his only son Okanbi fathered the 7 prominent descendants who founded important Yoruba kingdoms. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwa ti sọ fún wọn wípé kò sí tí ń jẹ́ Ọ̀kànbí. And to God be the glory, many people have agreed ń pé kò sí tí ń jẹ́ Ọ̀kànbí. Ifẹ̀ sọ pé kò sí tí ń jẹ́ Ọ̀kànbí rárá. Ọ̀yọ́ nìkan ló kù lọ́mọ bíi tí history Ọ̀kànbí wọn ti jáde. Because gbogbo àwọn tán pè lọ́mọ Ọ̀kànbí sọ pé àwọn ò kí ń sọ ọmọ Ọ̀kànbí. Tàwa lọ̀kànbí mo lọ̀kànbí wọ́n ti jẹ jáde. Náà sì ń pánú ìtàn tiwọn. La fi sọ wípé ìwé ìtàn tá ń lò ní àwọn ilé ẹ̀kọ́ wa gbogbo kí wọ́n ó ká kó ńlẹ̀ kán kó ńlẹ̀. Wọn ò ní túmọ̀ ìkọ́kúkọ́ ìrọ́kùrọ̀ náà rọ́ sáwọn ọmọ ọlọ́mọ lọ́pọlọ. Kí mọ́ wàá fọ̀rọ̀ gùn. Ó ní these descendants, including the Olówó of Owu, the Ọ̀ràngún of Ìlá, the Ọba of Benin through Ọ̀rànmíyàn. Ọba of Benin through Ọ̀rànmíyàn. Ẹ dẹ̀ sọ pé ọmọ Ọ̀kànbí ni. Ẹ tún ní through Ọ̀rànmíyàn. Bí ìgbà téèyàn mọ tí ń ṣe ni. Ẹ̀yin náà lè ń contradict ara yín o. The Ọba of Benin through Ọ̀rànmíyàn, the Alákétu of Kétu, the Olúpòpò of Pópó, the Onísàbẹ̀ of Sábẹ̀, and the founder of Ọ̀yọ́ Empire also via Ọ̀rànmíyàn. Via Ọ̀rànmíyàn. So kì í sọ Ọ̀rànmíyàn ló tẹ̀ Ọ̀yọ́ dó. Ṣé ẹ rí pé orí social media wa kún fún trashes. Oríṣiríṣi nǹkan. Ẹ̀ tó mọ̀ sọ, ẹ̀ tí ò mọ̀ sọ, ẹ̀ mọ̀ gbọ́, ẹ̀ tí ò mọ̀ gbọ́, ẹ̀ ń lóye, ẹ̀ tí ò lóye, kálukú kan sọ ń tó bá lẹ́nu àti ń tó bá lọ́wọ́, ọwọ́ wọn yára láti tẹ̀tẹ̀kùtẹ̀. Via Ọ̀rànmíyàn are considered the 7 children of Oduduwa.
as they represent the pillars of the Yoruba kingdom's expansion and culture. So where does Ooni fit into the line of Oduduwa's descendants? Why are we altering history? President Obasanjo from Owo is a descendant of Oduduwa, and President Tinubu also has Oduduwa descendancy. Where does Ooni fit into this equation? We must uphold Oduduwa descendancy. Nígbà tẹ́ sọ wípé Bọ́lá Tinubu Oduduwa descendancy ni, ńbo ló ti tàn mọ́ Oduduwa? Ó yẹ ẹ sọ fún wa. Ọ̀dà ẹ má wá já rìn jìnnà, ìhà yín là á lọ. Ìjà orí social media ni o. Ìjà orí social media ni o. So now, eléyìí ní the Ife people are fighting a war they can never win as long as you recognize Oyo Empire. The only empire ever existed in Yoruba history, you must recognize Aláàfin. Ẹni tó kọ́ níbi tó ti ponú ni pé kò sẹ́ni tó sọ pé Ọ̀ṣọ́yọ̀ Empire. Kò sẹ́ni tó sọ pé òun ọ̀mọ Aláàfin, àmọ́ Aláàfin. Ní tá à ń sọ fún yín ni pé ogún àná lẹ̀ ń jókòó tì. Empire dey fall. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ni pé Empire Ọ̀yọ́ ní ẹsẹ̀ sọ pé the fall of Ọ̀yọ́ Empire. Àbí ìṣe tẹ́sọ nìyẹn. Fúlàní ti tó Empire Ọ̀yọ́ ká tipẹ́tipẹ́. So ó wá ní Ooni was not the head of the Yoruba Traditional Council in the past. Nígbà wo ni? Nígbà wo ni kì í sọ ni? So he can't be the head of the council in the present. If you want to impose Ooni as head today, you have to first discard the existing Yoruba history, especially historical documents featuring how Aláàfin signed treaties with the British on behalf of all Yoruba traditional rulers. No. Ọ̀dẹ̀ lẹ́ńtọ́ sọ, òpònú lẹ́ńtọ́ sọ, dèdèrìn lẹ́ńtọ́ sọ, wèrè lẹ́ńtọ́ sọ, apọ̀dà lẹ́ńtọ́ sọ. Ìdí ni pé treaties tá à ń sọ nípa rẹ̀ yìí, Ọ̀yọ́ nìkan kọ́ ló sign ẹ̀, Ifẹ̀ sign treaty tiẹ̀ lọ́tọ̀, Ọ̀yọ́ sign treaty, mo tún padà sọ pé Ọ̀yọ́ sign treaty tiẹ̀ lọ́tọ̀, mo máa kó gbogbo treaty jáde. Màá mú ti Ìjẹ̀bú wá, màá mú ti Ṣàgá, màá mú ti Rẹ́mọ wá, màá mú tọ̀yọ́ wá, màá mú ti Ifẹ̀ wá, màá mú ti Ẹ̀gbá wá, kálukú wọn ló sign treaty tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bóyá àyájọ́ treaty la máa fi ṣe ń jọ́ ta bá fẹ́ ka gbogbo treaty. Kẹ̀yé sọ̀rọ̀ tí ọmọ ọpọlọ dání. Kì í ṣe lórúkọ gbogbo ọba Yorùbá, lórúkọ ilẹ̀ Yorùbá yín tí ò ju Ọ̀yọ́, Awẹ́, Akínmọ̀rìn, Ìlọ́ra, Tèdè, Ìṣẹ́yìn àti ìlú kan, wọ́n ṣàjẹ́ méje àbí nǹkan. Ìyẹn náà ń pè nílẹ̀ Yorùbá láyé ìgbà yẹn. So kóńtọ̀ wọn la etí ẹ̀ dáadáa. Ó wá ní with British on behalf of all Yoruba traditional rulers, how kings were ranked and paid by government. Aṣọ bí wọ́n ṣe ń sanwó fún wọn ni bí wọ́n ṣe ń rọ́jà tà lọ́dọ̀ wọn, rọ́jà rà lọ́dọ̀ wọn. How powerful chieftaincy titles were conferred and who conferred those titles? How many kings were crowned by the Aláàfin even in Osun State? Mistake tán ṣe lélẹ̀. Ọba mélòó ni Aláàfin gbádélé lórí? Tó jẹ́ Aláàfin nírè gbádélé wọn lórí, ó ní even in Osun State. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀ṣun, ó wáyé rí láyégún níbi tán ń pè lọ́dẹ Òmu. Ó wáyé rí lápòmù, ṣùgbọ́n kò wáyé mọ́. So ó wáyé nílòbù, wọn ò tí ì rí ìdíjókòó láti gbà náà. So ọ̀tẹ̀ náà dẹ̀ lọ́fàá, ó sì wáyé Mọ̀dẹ́kẹ́rí, kò sì lè wáyé mọ́. So ó wá ní try to be good students of history. Before the late Ooni Adesoji, tell us here any Ife king that ever challenged the authority of the Aláàfin. Aláàfin kankan ni ó challenge the authority Ooni rí. Ooni ò ní láti challenge Aláàfin, authority Aláàfin, because Ooni has always been the head of all Yoruba, all Karo Ojire's king. So kò ní láti challenge anybody. Kò sọ́ba ńlẹ̀ Karo Ojire tó challenge authority Ooni rí. Àfàlàfin Adéyẹmí nìkan, Adéyẹmí the third. So tell us here any Ife king that ever challenged the authority of the Aláàfin.
Were there no Ooni of Ife in Ife when Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlú, Aule, even Adéyẹmí first and second ruled? Wọ́n rule lórí Ọ̀yọ́ ni, wọ́n rule lórí gbogbo ìlú. Which Ooni in the past challenged the supremacy of these Aláàfins? Besides Ooni Adésọjí that challenge Aláàfin Adéyẹmí third. Ọ̀dẹ̀ lélẹ́yìí náà. Níbo la Aláàfin Adéyẹmí third wà ńgbà tí Adésọjí Adérẹ̀mí ń lùgbà? Níbo la Aláàfin Adéyẹmí the third wà? Sàn ti bí ni. Ebi orí ipò ọba ló wá bá Adésọjí Adérẹ̀mí. Ńgbà tó gbó dé Adésọjí Adérẹ̀mí kọ́ ló dé ni. Ńgbà tá Adésọjí Adérẹ̀mí jọ lọ́dún 10. Ó ń jọba lọ́dún 1970. Adésọjí Adérẹ̀mí wàjà lọ́dún 1980. Ó dẹ̀ sọ pé student of history ni ọ́. Ó yẹ ṣe student of history, novice of history, idiot of history, òpònú of history ni ọ́. So, Adéyẹmí told this so on the basis of political advantage against through the reign of Awolowo. Everyone knew the reason. Histories don't die. The reign of Oyo covered all the Yoruba towns and cities. Irọ́ o, àwọn ìlú tó cover ni mo sọ fún ọ yẹn. Behold, most of the indigenous towns, even in Osun State, were under the reign of Aláàfin. Wá sọ pé k'Aláàfin wá pàṣẹ lórí ìlú kan nísìn. Have you ever asked yourself why the Yoruba language spoken in Ìwó, Òṣogbo, Mọdákẹ́kẹ́, Ìkirè, etc. resemble the typical Yoruba fashion of Ọ̀yọ́? Ọ̀dẹ̀niọ́ àti béèrè lọ́wọ́ yín rí wọ́n pé Ọ̀rànmíyàn tẹ́ lọ tẹ Ọ̀yọ́ dó ńbo ló ti kú o? Èdè wo ni wọ́n ń sọ nílé Ifẹ̀ tó ti kúrò tó ti lọ tẹ Ọ̀yọ́ dó? Kí ló dé tẹ́ rí èdè kan gẹ́gẹ́ bí tọ̀dọ̀ yín? Because majority àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́ Tápà ni wọ́n, Nupe ni wọ́n, ọmọ Bògú ni wọ́n. Ìbàrìbá lọ́pọ̀ nínú yín. So now Ilé Ifẹ̀ náà ò ṣàì dáhùn, àwọn ọmọ Ifẹ̀ náà ṣàì dáhùn, tàbí ká sọ pé àwọn ọmọ Káàárọ̀ Oòjíire in general. Eléyìí ni Ifẹ̀ is the ancestral home of the Yorubas. Ooni is the abode of Odùduwà. Ilé Ifẹ̀, the Yoruba. Ọ̀yọ́ are stood and Ekin are direct descendants of Odùduwà and the first in line to the throne. It wasn't Odùduwà that handed the stool to an Adele. It was the king of Ọ̀yọ́ who gave the order for an above and okay, the same thing náà ni ń sọ. Ọ̀tọ̀ lélẹ́yìí kì í ṣe abọ́ rẹ̀ ló ń sọ. It wasn't Odùduwà that handed the stool to an Adele. It was the king of Ọ̀yọ́ who gave the order of an abore to a regent, an Adele in his stead. Òpònú ni gbogbo yín. Torí wípé àwọn kan ní ńgbà tí Odùduwà kú tán kò sáwọn ọmọ rẹ̀ lé, wọ́n á fi abọ́ rẹ̀ rólé. Kí làwọn ọmọ ẹ̀ fẹ́ lọ ṣe níta níbi tán lọ tán fi ń fi abọ́ rẹ̀ rólé fún lórí àpèrè bàbá wọn? Ó bá jẹ́ pé lóòótọ́ ni. Àpèrè yín ò wú àwọn àbí? Àwọn ò fẹ́ jọba, ẹrú náà fẹ́ lọ ṣe ń bò mí. Wọ́n ẹ̀sẹ̀ fẹ́ lọ dáko kan sán ẹ̀gàn kan ẹ̀sẹ̀ mọ́ kóòlù jọ ń bò mí. Ọlọ́run pè ọpọlọ yín wálé. Ọ̀hà ni to be a regent or an Adele in his stead or on the passing of his father Odùduwà since he has founded Ọ̀yọ́ dynasty. Kí wàá lóde tó tún fi padà wá sí Ilé Ifẹ̀ láti wá jọba? Alẹ́ ẹ̀gọ́ dẹ̀dẹ̀rin ayérada ńlọ́pọ̀ nínú yín. Okay, ọ̀wá ni Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ ló ti rán èèyàn wá pé kán lọ fadélé jọba ń bẹ̀, bọ̀ tó ń gangan wá padà wá láti wá jẹ Ọ̀ọ̀ni kẹfà. Ẹ kú iṣẹ́. And wasn't willing to leave his throne and dynasty to sit on the neutral throne of his father. So àpèrè bàbá tiẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ó ti di neutral throne. He asked that the abore who is the Oonirìṣà to sit in the stead of on his behalf. Ọ̀yọ́ is the son was found. Rather àdá ní gbogbo nǹkan tán kọ ìjáre. So now ẹ jẹ́ ká dọ́gbọ́n wo fídíò nítorí gbogbo wàhálà yìí nípàdé àwọn lọ́balọ́ba tó wáyé nílùú Èkó.
níbi tí àwọn ọmọ Ọ̀yọ́ ti ń sọ pé ibìkan ló yẹ k'Aláàfin ó jókòó sí, ibìkan náà fi sí igbádogójì èrò wájà, òkè yẹn ló yẹ kó wà tá a fi sọ pé kò sáàyè ẹ̀ ń bẹ̀. ṣé ẹ gbàgbé pé ọ̀rẹ́ mi kan sọ wípé wọ́n tún àga tò nítorí pé Aláàfin pẹ́ dé ni ó jẹ́ kó jókòó sókè tá a sọ pé kò sáàyè ẹ̀ lókè ni. Fídíò ibẹ̀ gangan òun náà lélẹ̀ ẹ̀jẹ̀ á wò ó tí n bá padà dé ká tẹ̀síwájú. God bless you. Elections and security. Fídíò ọ̀hún rèé o. Lagos National Executive Committee àwọn tó fẹ́ jókòó ńbẹ̀ ti jókòó ńbẹ̀. When we see traditional like mobilizing their communities ní sọ̀rọ̀ lọ́wọ́ yìí. to support projects that So government àwọn ọba tí ó jókòó ti jókòó ẹ̀mí àánú àbí sọ́tànù lọ́wọ́ ọ̀tún Akíolú ọ̀ọ́nìní lọ́wọ́ Àlàáfíà Akíolú ẹni tó wá represent ṣe Obi Ọ̀nìṣà ni ẹni tó wá represent ọba Akíolú wọ́n wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Aláàfin yín rèé o, Aláàfin yín rèé bí Aláàfin yín belong to Aláàfin jókòó sí yìí o. Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o, Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà ń bí báyìí ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ́ bá fẹ́ rà tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan ká ra nǹkan sìn ká sanwó ẹ̀ díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní l'Óṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀, òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o, eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing kíní kan ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time 081 01 79 5519. Lẹ́ẹ̀kan sí 081 01 79 5519. Òun náà lè rí lórí screen yín lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé ilé-iṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Ilé-iṣẹ́ Emeritus ń ṣe easy buy, ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí láptọ̀pù yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀. Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus Ilé-Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀. Mayfair Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 081 01 79 5519. Emeritus Global Resources and ICT Limited. Òkèlèwà ẹ ò ní jábọ́ o. Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí n tí mò ń sọ bọ̀, fídíò tẹ́ wò yẹn, ẹnìkan náà rọra kọ nǹkan kan bẹ́lẹ̀ ń já. Ntòǹtò kọ ni pé it is clear from recent meeting
of all first-class kings that Ooni is number 1 in southern Nigeria. Any Oyo or Igbo person who feels otherwise should gather their evidence like the birth certificate of their Okambi and their British treaty and sue the government to court that Aláàfin is number 1. Let's even test our legal system and see what the law says. And for those who say Ooni is not a king but a priest to Odùduwà, let them also come to court so that Supreme Court can take a position. Or better still, next time, Aláàfin should ignore his allocated seat and insist on sitting beside Sultan on the high table or refuse to even attend the meeting until the case is determined in the court. God bless Oonirisha. God bless Odùduwà race entirely. Ọ̀rọ̀ náà rèé gbogbo gbajúmọ̀. Ọ̀rọ̀ náà rèé gbogbo gbajúmọ̀. So ibi tọ́yọ̀ ń bá lọ, ibi tá àti ní dákẹ́ rárá ni o. Yorùbá sì ní awífúnni ó tó dání àgbà nínú oúnjàkadì ni. Èmi ò ní wújẹ lè lọ. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ. Ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà káàrọ̀ òjìrì ò ní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì. Àjò àṣẹ o. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni. Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 80 53 27 0136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48 91 27 29. Awikonko Development Fans Club Worldwide. Ilé aláyọ̀ nílé wa.